Pastor Peter Olukunmi Ojo se ba ni sun ororun yasimi ayo o ma lawe ko tori wiwe ko ma ko roso ja o ko wi kan naja naja kan bo mi alura lule awe o omo le batake ro ka lo kan bo lo gbo se oro o omo mi ma lu sodun igbagbo aba mi mo le ririn oda bere angeli omo alagbada fe fere lelelelele li chanchi o aba o orun re re o o yora o o ye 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 yokun o o ye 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 moye bi wura o laroke oja ulu abare dun aro aro moye bo mo kaide roke oja ulu abare dun aro aro mo moye bi taye lolu roke oja ulu abare dun aro aro mo moye bi fun mi lola roke oja ulu abare dun aro aro mo moye bolubu kola roke oja ulu abare dun aro aro mo moye ba omo lara roke oja ulu abare dun aro aro mo moye bi taye lolu roke oja ulu abare dun aro aro yora o o ye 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 yokun o o ye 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 moye bi fun mi lola roke oja ulu abare dun aro aro mo moye bo mo kaide roke oja ulu abare dun aro aro yora o o ye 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 yokun o o ye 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 moye bolubu kola roke oja ulu abare dun aro aro omi ni ni abamosun le omo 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 kon ba si kan korin abami korin omi ni ni abamosun le omo kon ba si kan woso abami woso omi ni ni abamosun I'm going to go to the hospital.
What?
After Shaddam, I took by the sea of Shaddam.
Amen. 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 Shade this.
ajasime ti o ti shiwe shele si apa to le ki transfer te in bank ye so pe ona na ku so le to so so ba ni e to ba ki ye si le ko ke lo o lo mo to to o ti ba transfer ye si o lo ko promises de ni wa la wa ni transfer lo mo na ba ji so pẹ̀lú new mandate 15 láti lọ sọ ní púpọ̀ ọlọ́pàá ní wà náà kí ní ọ̀rọ̀ ìṣẹ́ tí bá ní ènìyàn jù tí ẹ fẹ́ fún wà ní ìṣẹ́ tẹ́lẹ̀ bí i ní ti ẹ̀ẹ́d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 ẹ
There is no more death, no salvation. Ṣé bá ọ ní sùn ọ̀rọ̀ ọ̀run yá sí mi? Ayé o!
O ma lawe ko tori wiwe ko ma ko roso ja o ko wi kan naja naja kan bo mi alura lule awe o omo le batake ro ka lo kan po lu gbo se oro o omo mi ma lu sodun igbagbo aba mi mo le rin oda be re angeli o ma lagbada fe fere le li chanchi o aba o.